Arekereke awabarada. Arekereke awabarada o. Arekereke awabarada. Arekereke awabarada o. Ohun tí a máa yẹ̀wò ní òní álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni. Ọ̀pọ̀ wa ni kò mọ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá mọ́. ABC nìkan ni gbogbo wa mọ̀, àti ọmọ àti bàbá àti ìyá. ABC ni gbogbo wa mọ̀. Àwa kò sì fẹ́ jẹ́ kí èdè Yorùbá ó parun. Ẹ mọ̀ pé ajíṣe bí Ọ̀yọ́ ni a rí, Yorùbá ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni a máa yẹ̀wò ní òní. 25 ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá 25. Gbogbo ẹ̀ ni a sì máa yẹ̀wò ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí a jọ wo bí ó ṣe tẹ̀léra wọn. Kí ẹ máa wí tẹ̀lé mi. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, C, Ṣ, T, U, W, Y. Ẹ̀yin náà máa ti ń bẹ́ẹ̀. 25 ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Kò sì ju àwọn tí a kọ sí ojú pátákó báyìí lọ. Màá fẹ́ kí a wí tẹ̀léra wọn kí a lè mọ̀, kí a lè rántí ẹ̀ dáadáa. Ó yẹ jẹ́ ká wí ní ẹ̀kan sí kí a tó fi àdàgbà ètò náà rọ̀. A, B, D, E, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, C, Ṣ, T, U, W, Y. A tún máa pàdé ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arekereke awabarada.